tó Elédùmarè ọba ògóògo, ọba àjíkẹ́ ọba àjíkẹ́ ọba afẹ́nifẹ́re ọba àjùwà pé agbénimọ́dẹ̀yìn afúnimọ́ṣèrègún ọba alógúnlọ́lá ní ìlẹ́yẹ ọgbàgbà tí gbàrà àdúgbò abọ́gbà tí fíyọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Elédùmarè jọ̀ọ́ jàre, mọ́sálàì gba ìdírẹ́bẹ̀ wa o, mọ́sálàì gba ọpẹ́ wa gbogbo bíkíbi tọmọ Yorùbá tawé tí wọ́n ta gbòdé káàkiri àgbáyé. mọ́sálàì máa bá wa ṣaláàbò lórí gbogbo wọn, àtàwọn tá a wà nílé àtàwọn tó wà lẹ́yìn odi, ká máa rí jẹ ká máa rí mu, ṣe wá ní ẹni tí ó ní ìfàyàbalẹ̀ nídìí gbogbo àdáwọ́lé wa gbogbo. ọpẹ́ ni fún Ọlọ́run ọba. ìgbẹ̀yìn àgbààgbà mẹ́ẹ̀ẹ́dínlógún tó di òtù fẹ̀ mú, ìgbẹ̀yìn yínmi gbé kí ọgọgọ rúmọrúmọ apanimọ̀ àgún olókìkí òru, ìbà lọ́wọ́ yín àti ìdímùjẹ èèyàn. ẹ̀yin lájẹran òró àjẹdọ̀ èèyàn mọ́bì, ìbà lọ́wọ́ yín o, ẹ má jẹ́ àṣìṣe o, ẹ má jẹ́ kílẹ̀ Yorùbá dojúrú, ẹ má jẹ́ odi pẹ́ǹtùká, ẹ má jẹ́ odi kò á tán bí nídìí ọ̀rọ̀ yín bí, ẹ má jẹ́ kọ́rọ̀ ó já síbẹ̀. bẹ́ẹ̀ náà ni a tún fàkókò yìí a fi kí èṣù láàlú ògiri òkò. ọ̀bániwọ́ràn bá ò rí dá, ọ̀bániwàrà bá ò rí dá ni sọ́rí. láàlú ògiri òkò bẹ́lẹ́kún sunkún òdẹ́rù bẹ́lẹ́kún, ọ̀bánidásọ̀rọ̀ tí ò tó dá sí ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀, onímísúnmí láàárọ̀ yìí ń sòfun, ẹbọ̀rà ti jẹ́ látọ̀ pa á. ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ. ọ̀rọ̀ lẹ Yorùbá ọ̀la bá wa lánàá la tó bá wa lónìí. lánàá fídíò tá a ṣe tán táwa mẹ́wàá sáré wò lórí eré, nígbà tí mo lòdù fídíò yẹn tán èmi fúnra mi wò ó fún ìwọ̀nba ṣẹ́jú tá a fi ṣe yẹn, tó parí ọkàn mi balẹ̀ gba fídíò yìí ayé ò rí wò. lẹ́yìn èèyàn mẹ́wàá first 10 tó kọ́kọ́ wò ó tún sí zone ní straight. mo wá rí wípé ó dára pé YouTube ló ń dán iṣẹ́kíṣẹ́ yẹn wò. well mo dákẹ́ mo wá ń wòye pé ọ̀nà òun lè gbà ná láti fi ṣe kínní. bọ̀ ọ̀gbà tọ́lọ́run fẹ́ ṣe ìyanu lánàá, bọ́dà mi kan wà tí mo ti send message sí wọn lórí WhatsApp láti bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì sẹ́yìn nípa ìdojúkọ yẹn. bọ́dà mi yẹn wá wo mẹ́sẹ̀jì yẹn, fídíò mi ni wọ́n lọ wò lánàá. wọ́n á rí táwọn èèyàn ń complain làwọn náà wá sá padà, wọ́n wá pè mí ìrọ̀lẹ́ mo fẹ́ kó lọ́fíìsì mọ́ yẹn pè mí nìyẹn. Abacha kí ló ń ṣẹlẹ̀, mo rí fídíò yín tó ń ṣe bákan mo ti mẹ́sẹ̀jì yín gan pé kí ni nǹkan ọ̀nà àbáyọ, pé bóyá yìí náà ti rí irú ìdojúkọ yẹn rí, wọ́n láwọn ti rí bí oṣù kan sẹ́yìn. wọ́n wá ní kìkì lọ sí laptop, èmi ò ní laptop. wọ́n ní òkè ẹ ṣí system tí mo lò lọ́fíìsì, mo máa fi wo fídíò ni mi ò fi YouTube mi síbẹ̀, mo kàn máa fi ń check ẹni tí bá ń ṣiṣẹ́ lọ́wọ́. wọ́n ní òkè kí n ṣí kí n login gangan kí n login account mi. wọ́n á login account mi náà, wọ́n á ṣàlàyé gbogbo tí màá lọ lórí ẹ̀. nǹkan kan ní YouTube tàn kalẹ̀ láti lè jẹ́ káwọn fídíò yẹn máa lọ, ṣùgbọ́n èròǹgbà tí wọ́n yàtọ̀ sí èròǹgbà tàwa. tán bá ti ṣe bẹ́ẹ̀ àwọn èèyàn tí ẹ̀ ní rí gbọ́, wọ́n fẹ́ kó jẹ́ pé gbogbo àgbáyé ni ó máa rí, ṣùgbọ́n tó gbogbo ayé bá ti rí wọ́n ní access àti lè wò ní oríṣiríṣi ẹ̀yà tó wà láyé. ṣe é ti rọ́gbọ́n tí YouTube dá, but ẹ̀yà Yorùbá là ṣe ń bá sọ̀rọ̀ lọ́wọ́. ní tá à ń sọ kì í ṣe gbogbo ayé là ń bá sọ̀rọ̀, ẹ̀yà Yorùbá nìkan là ń bá sọ̀rọ̀ lọ́dọ̀ tiwa. ṣe gbọ́dọ̀ lọ ọ̀fù kìíní tán lẹ́yìn ni lẹ́gbẹ́ yẹn wá direct mi, mo wá lọ ọ̀fù ẹ̀ lánàá. láti gbà yẹn a rí pé fídíò gbogbo àwọn ilé ìta ti ṣe sẹ́yìn gan tí ó sọ̀rọ̀ gbogbo ẹ̀ka bẹ̀rẹ̀ sí tún ní sọ̀rọ̀ ni. ọpẹ́ ní fọlọ́run ọba. ẹ̀yin ènìyàn wa ẹ ṣe àdúpẹ́ pẹ̀lú àdúrótì yín. mo rí pé síbẹ̀síbẹ̀ náà ayé sì ń tún gbìyànjú àti wò ó, bó ti jẹ́ pé ó ní ọ̀pọ̀lọpọ̀ lára, kì í ṣe gbogbo yẹn náà lálẹ́ rí bá sọ̀rọ̀ tán pé ọgbọ́n tẹ́lẹ̀ rí dá sí tẹ́ fi wò rè, ṣùgbọ́n àwọn èèyàn sì dúró pé àwọ̀ bá ṣe rí fídíò yìí wò. inú mi dùn mo dúpẹ́ o.
tó wá gbé wá lówùúrọ̀ yìí à ń sọ̀rọ̀ kan lánàá microphone náà kan tó takú níbi ìparí torí ẹ̀ ló mọ jẹ́ kí n mọ yẹ̀ wò lẹ́ẹ̀mẹwàá tẹ́ bá tẹ́lẹ̀ tí mò ń yẹ ìgbáyàwó microphone ni mò ń yẹ̀ wò òun náà máa ń takú so nǹkan tó ṣẹlẹ̀ ni pé àṣà àti wọ́jú tó sí gbogbo àwọn ibi tí kùdẹ̀kùdẹ̀ kù sí ńbẹ̀ Ọlọ́run ti bá wa jẹ́ kí ó kó lọ bí tí yóò ti máa fún wa ní àlàáfíà ìró ìdùnnú ọpẹ́ ní fọ́lọ́run èyí tẹ́ ẹ̀dẹ̀ dúró tí wà nídìí rẹ̀ náà ẹ ṣé ẹ̀gbọ́n mi Space TV láti Germany mo dúpẹ́ gan fún àdúrótì yín ìrọ̀lẹ́ àná àwọn ni wọ́n bá mi yanjú gbogbo ọ̀rọ̀ yẹn mo dúpẹ́ gidigidi so ìtàn pè ní ìran Yorùbá nù ká mọ̀ dúró tira wa ká lè bá tètè débi tá à ń lọ ọlọ́mú mi mú àrọwà tí mo mú wá lánàá yẹn pé kì í ṣe gbogbo gbà láwọn ṣẹra wa tá a máa béèrè lọ́wọ́ ara wa Yorùbá níṣẹ̀mí bí ọlọ́gùn ọ̀rẹ́ ṣùgbọ́n mọ̀wáfó níwà ní ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́ èwo ló dòjú ní méjèèjì ṣẹ̀mí bí ọ̀dá o ṣùgbọ́n tá a bá bira wa tó máa dìjà lágbájá ṣé àṣewọ̀tẹ̀ lọ jí kinní mi yóò dìjà pé sọ wá ń pè mí ló lẹ́nu ṣebí mi mo mú kò yẹ kó lo èdè jí èdè pé ṣé wọ́n lo mú kinní ló yẹ kó lò so àwọn nǹkan kan yẹn ó máa dá wàhálà lẹ̀ láàrin wa ní tó dájú ni pé ká ti mọ̀ pé àwọn Ọ̀yọ́ ni wọ́n ń ṣe kinní báyẹn fi wọ́n lẹ̀ àwọn ọ̀fẹ́ ìbọn ti bí fẹ́ ṣe rí nù tí ẹ bá ti jiyàn tán yẹn mo lókùn tí wọ́n mú lé ẹ fi wọ́n lẹ̀ so a ti mọ̀ wà fún níwànú tí ó pẹ́ tó bá wù wáyé sí ọkùnrin ní dùn ọ́ eléyìí tí ó bá dé dùn ọ́ ti máa sọ fún ọ̀gbẹ́ni ní tí mi ìfẹ́ rè ìyẹn yàtọ̀ òun lèmi mọ̀ lọ́rẹ́jọ́ rẹ o ṣùgbọ́n àwọn bàbá wa náà wọ́n sọ pé wọ́n ní sàmì bíọ́ lóògùn ọ̀rẹ́ oògùn ọ̀rẹ́ ni a máa dọ́ta lẹ́ o tí ó le gan tẹ́ pé a máa gbẹ̀mí lẹ́mìí ẹlòmíì yóò ní ó pè mí lólè àbó pè mí lóko tí ì ṣe tèmi torí èmi ò báyìí sèmi bíọ́ èmi báyìí mọ̀wáfó níwà tọ́ ọ bá ti mọ̀wá ara ilé rẹ̀ ọ̀ ní ta sí gbogbo eré àtúntì lè tí ó ti fara tẹ̀ ọ́ tàbí náà ti gún kẹ́sẹ́ tí ò fi ní dìjàgbọ̀n ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn àwa ń sọ̀rọ̀ lọ microphone wa kú lánàá àlàyé ọ̀rọ̀ kan wá ń bẹ tí mo fẹ́ ṣe ń bẹ tó ká mi lára òun ni lórí ọ̀rọ̀ ìlú kan tí mo ṣàlàyé fún pé ìlú yẹn ní ìhà Ọ̀ṣun wọ́n ń pe ìlú tá à ń sọ yìí ní Ìgbàjọ wọ́n ń pe ìlú kan náà tó kéré sí ní Òkè Ìrùn ọba kan ń bẹ ní Òkè Ìrùn ọba yẹn lágbègbè wa tèmi mọ̀ lónìí tá a bá ń sọ pé ọba kan jẹ́ akọni bàbá yẹn ni mo mọ̀ ní akọni torí a ti gbọ́ àrà ńláńlá tí bàbá yìí ti dá káàkiri ayé nínú ìrìn àjò tá a rìn láìpẹ́ yìí lọ sípínlẹ̀ Ọ̀ṣun màá jẹ́ káwọn ìlú yẹn wá sórí atẹ́gùn kẹ́lẹ́ dá wọn mọ̀ Òkè Ìrùn ìlú ni nílẹ̀ Yorùbá ìlú ni àwọn tó mọ Òkè Ìrùn wọ́n testify sí lábẹ́ comment mo mọ̀ àfi tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n ní ọba kan ọba táwọn wí tó gbangba sùn lọ́yẹ́ bàbá yẹn níbi tí bàbá yẹn lákàkìdí tá bá ń sọ̀rọ̀ alágbára ni bàbá yẹn tí mo mọ̀ àwọn lè kú olóníṣègùn torí yàtọ̀ wà nù èèyàn ní oògùn àti èèyàn ní agbára o àlàyé ń bọ̀ ń bẹ̀ níjọ́ kan tí màá mú wa ọ̀tọ̀ lágbára ọ̀tọ̀ lóògùn bàbá táwọn ìyá lágbára ni Ìgbàjọ fẹ́ lo gbajúmọ̀ wọn àti bí wọ́n ṣe kàwé tó torí tá bá ń sọ̀rọ̀ ìlú tó kàwé nílẹ̀ Yorùbá Ìgbàjọ ìlú kan nílẹ̀ Ìjẹ̀ṣà wọ́n sì ní orúkọ ńlá lórí ìlú Ìgbàjọ ìlú ńlá ìlú àtọlẹ̀dọ́lẹ̀ ni ìlú tó ti pẹ́ tẹ́ ẹ̀ bá mọ̀ ìlú tí mú àlàyé wá lórí ìlú yẹn láìpẹ́ yìí nílẹ̀ Ìjẹ̀ṣà mo fẹ́ tọwọ́ bọlẹ̀ Ìjẹ̀ṣà
torí bẹ́ẹ̀ ni ìran ìyá mi ìran Ìjẹ̀ṣà ni wọ́n, both ìyá bàbá àti ìyá tó bí mi àti ìyá mi gangan ìran Ìjẹ̀ṣà ni wọ́n. màá wá tọwọ́ bọbẹ̀ láìpẹ́ yìí. mo fẹ́ sọ bí ìran Ìjẹ̀ṣà ṣe tóbi tó, irú orílẹ̀-èdè tí ìran Ìjẹ̀ṣà jẹ́ nínú ẹ̀yà Yorùbá. àwa Ìgbàjọ wa fẹ́ lo power tí mò ń sọ pẹ̀lú gbogbo àwọn àtẹ̀mọ́lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́nlẹ̀ Yorùbá tí ń dá gbogbo wàhálà tẹ́ ń rí lónìí ilẹ̀ tí ò jẹ́ ó tán. Ìgbàjọ fẹ́ fi agbára gba local government sọ́dọ̀ wọn torí nígbà yẹn wọ́n ní èèyàn tó jẹ́ mínísítà fún Abacha lẹ́yìn Abacha. ẹ mọ̀ pé àwọn Abacha dẹ̀ nìyí ẹni tó bá mọ̀ ni wọ́n máa ń ṣe tiwọn. wọ́n lo gbogbo power tí wọ́n ní. bàbá Òkèrùn yẹn dúró pé níbo àbáyé ò mọ̀wé o, òun ò kàwé kankan, ìlú tí ò tí ì jẹ́ nǹkankan, ṣùgbọ́n bàbá ní kinní kan alágbára ni kì í ṣológun. bàbá lérí sí Ìgbàjọ pé ó mọ̀ pé tó bá gba local government yẹn ó ti ọ̀pọ̀lọpọ̀ lú mọ́lẹ̀ lágbègbè yẹn. bàbá yẹn dólé Ìgbàjọ lọ́rùn. wàláì ní sọ bí tíjà yẹn dé dúró kó mọ̀ bá dàbí pàfẹ́ dàgbà tí ń sọ pẹ̀lú ọ̀rọ̀ tán ni kì í ṣe gbogbo òtàn lèèyàn máa ń gbé wá sórí ìmọ́lẹ̀. gbogbo òtàn tẹ́ ń gbọ́ táwọn èèyàn ń sọ kiri tí wọ́n máa fọwọ́ halẹ̀ lórí ìtàn, àwọn ìtàn àsọrége ni, àwọn ìtàn kínú wa ó lè dùn ká lè rẹ́rìn ká jó ká pàtẹ́wọ́. ìtàn monkey sell banana, àwọn arú ìtàn bẹ́ẹ̀ làwọn ìtàn tẹ́ ń gbọ́ àsọrége. tẹ́ bá fẹ́ gbọ́ ògidì tàn, ìlú tó ní ìtàn gangan ni ẹ lọ, ẹ mọ̀ bọ́rọ̀ sí jẹ́ ń bẹ̀. mo wá dé ọ̀rọ̀ yẹn wá ṣẹlẹ̀ pé nígbà tí wọ́n padà announce local government yẹn ní 1996-97 wọ́n kàn announce Ọ̀tà Ayégbájú ni ìlú tí ò jà fún local government. ṣé ń gbọ́ ọ̀rọ̀ tí mo sọ? nítorí Bólúwadúró local government ní Ọ̀tà Ayégbájú nù. agreement bàbá yẹn wá ní pẹ̀lú àwọn tó ní local government torí òun ló sọ pé màá gba Ìgbàjọ ò ní gbà. gbogbo olóyòkú tó wà ní inú ìpayín kékeré pé àti ìgbàjọba ìgbàbò láti rọ́wọ́ mú. wọ́n mà pa kàwé, wọ́n gbajúmọ̀, wọ́n lówó, wọ́n mọ̀ọ́yàn. ṣùgbọ́n tí local government bá sọ̀kalẹ̀ síbẹ̀ wọ́n tẹ àwọn ìlú yòókù rì. àwọn náà wá fi tọ̀sẹ̀ sí i pé Yorùbá ni wá, a mọ ibi tá a lè tẹ̀sẹ̀ bọ̀. bàbá yẹn tẹ̀sẹ̀ bọ̀ pẹ̀lú Ìgbàjọ kò mọ yẹn tiẹ̀, ṣùgbọ́n fún àwọn onílẹ̀ lóúnjẹ tó yẹ kí wọ́n jẹ. àwọn onílẹ̀ ló ṣiṣẹ́ yẹn. wọ́n gbé Bólúwadúró wọ́n bá gbé lọ sí Ọ̀tà Ayégbájú. ọmọ bàbá ló kọ́kọ́ ṣe chairman local government tí bàbá yẹn jà fún ti ẹnu. ọmọ bàbá ló kọ́kọ́ ṣe chairman local government. bẹ́ẹ̀ lọ láti táwọn kan rí ìjà yẹn já tiwọn tí wọ́n gbára wa lọ́wọ́ àwọn ìlú tí máa ń múni sìn nílẹ̀ Yorùbá nìyẹn láàrin ara wa láti múra wa sí irú tó di Ọ̀yọ́ ṣe fún Ifẹ̀ nu tó dá ti ń dá wa látò ní ilẹ̀. àwọn ọmọ wọn dẹ̀ gbọ́njú bá wọn rí bí ìgbà tó yẹ pé ẹ̀tọ́ àwọn ni káwọn máa tẹ̀fẹ̀ mọ́lẹ̀. òun ni gbogbo Yorùbá wá resist ẹ̀ lẹ́nìí nílé bàbá gbogbo wa. bóò lẹ́yìn nìkan ṣe dádó tẹ́mọ̀ sọ pé ṣẹ́yìn ìsara wa ni ṣé ẹ̀gbọ́tàn ni. àwọn wa máa pa ìtàn, wọn máa pa ìtàn Ọ̀kànbí tí wọ́n fi da ìtàn rú. kí ni ń jẹ́ Ọ̀kànbí nínú ìtàn Odùduwà? gbogbo wa ẹja máa bira wá gbogbo ìgbà. ìtàn tó pa fún wa primary nu. ìtàn náà la kà títí tá a fi jáde secondary school. Ọ̀kànbí Odùduwà bí Ọ̀kànbí bí ọmọ méje. ìtàn burúkú ayé àti tọ̀run ni tí ì ṣe tàn rárá ló tàn Yorùbá. bàbá wa Aláàfin Adéyẹmí wọ́n pa ìtàn yìí títí náà fi kúrò lórí ilẹ̀ yìí ni. tí wọ́n bá ti para ìmọ̀ àwọn abú ẹ̀rín àwọn kóra mọ́lẹ̀. Odùduwà bí Ọ̀kànbí bímọ méje. ìtàn yìí ló jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ pé Odùduwà ló dá ilẹ̀ Yorùbá lẹ̀. tó dé condemn many books nìyẹn. èmi tí mo dúró yìí mo sọ pé gbogbo àwọn tó kọ̀tàn pátá tí wọ́n kọ̀tàn sínú ìwé torí àti bùkélé sẹ́nu náà fi kọ́.
gbogbo wọn ò mọ ìtàn ilẹ̀ wa, irọ́ ni wọ́n pa sínú ìwé. Reverend Johnson ní bàbá kìíní kan ní gbogbo wọn, irọ́. Mélòó wọn ló dé àwọn ìlú tẹ́ pàtàn wọn rí? Mélòó ló dé bẹ̀rí? Ẹni ló kàn lọ library yóò kàn rí ìwé jọ mọ́ra wọn nígbà kan tiẹ̀ jáde yíba máa ta. Ìtàn kan bẹ táwọn Ìlọrin jókòó lé lórí tí inú wọn ń dùn, ìtàn ìwé bàbá L.A.K. Jimoh. Wọ́n bìlífù nínú tán gan, ìtàn irọ́ sì ni, òfurufú gbádá. Tẹ́ni tó kọ ìtàn gan mà pé irọ́ ló ń pa síbẹ̀. So bó ṣe pọ̀ lọ́jà ara ńlẹ̀ Yorùbá nìyẹn. Àwa jókòó títàn tí ò da fáìmọye ọdún, àwa ń pa àfihàn rẹ̀ ra wá jẹ, àfihàn gbójú fáìnà, àwa mú àwọn orí aládé, àwa ń tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ẹ lọ sí Kírun Àgùnbẹ́ òǹlẹ̀ òbí, the same thing ní ṣẹlẹ̀ ńbẹ̀. Nígbà tí wọ́n fún fi local government sílùú Kírun, wọ́n pè ní Ìfẹ́dòdò local government, wọ́n kọ́ ọba Àgùnsá Abẹ́kírun. Látijọ́ Ìrágbìjí gan Abẹ́kírun lọ́wọ́ inú Ìfẹ́dòdò ìnáwó àwọn látijọ́ gbogbo àwọn ọ̀tá igbájú kankan Abẹ́kírun ìnáwó ọ̀pọ̀lọpọ̀ wọn tó ní opportunity láti lọ. Ìkírun ilé ní òun nìkan wá dá nínú local government 12, nínú wọ́ọ̀dù 12, kánsẹ́lọ̀ 12, Ìkírun wá yan kánsẹ́lọ̀ 8. A rí nínú àwọn ìlú tí ń bẹ lábẹ́ wọn odidi ìlú wà ní local government, wọ́n wá ní kánsẹ́lọ̀ ẹ̀yọ̀ kan. Ẹjọ́ ìlú yẹn níjọ́ làwọn ó ṣe chairman local government. Gbogbo kíní yìí ń dáwọ́ ọ̀lẹ̀ lójoojúmọ́. Òun ní mẹ́mí máa sọ̀rọ̀ tí jẹ́ kí n máa condemn àwọn leaders pé wọn ò mójútó nǹkan tí wọn ń mójútó. Boundary issues wà lọ káàkiri ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀. Torí ilẹ̀ mélòó ni Yorùbá ní? Nínú ilẹ̀ tá a pé òtó yìí náà làwọn àtọ̀húnrìn wá tí tó ń fẹ́ lọ ṣòfin ní federal level pé tọba ti gbé nìkan pọ́dún 10 ẹjọjọ nílẹ̀ nínú ilẹ̀ Ìwó sínú ilẹ̀ tí ò tó àwa gangan lò yìí. Látọ̀húnrìn wá kan tó ti máa claim múlẹ̀ pọ́n àwọn jọjọ níní òun ti lọ́dún 10. Kọ́lọ́run tó bá tún ṣẹ́gun yẹn ẹ̀hún ní ìṣẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́ tẹ̀ ń wò yìí. Ilẹ̀ mélòó lè kó ní téèyàn ó fi kan omi táwọn kan tó mọ sọ pé àwọn làwọn jọjọ nílẹ̀ pé ilẹ̀ Èkó no man's land ni. Gbogbo kíní ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn Genesis ẹlẹ́rìí wọn. Torí ẹ̀ la fẹ́ ń pariwo wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí rán tó yẹ wọ́n rán. Wọn ò máa rán. Wọ́n jẹ́ kí ìyà ọmọ jẹ àwọn tí ń dé bá ìtàn dandan tí wọ́n kọ́ lẹ̀. Tàmátìyàn bá ti wà ní ipò àgbà, ètò ìlú ló kù tẹ́ máa mójútó, kì í ṣètò ọrọ̀ ajé. Ẹ jẹ́ káwọn ọ̀dọ́ tí wọ́n léegun lápá ẹjẹ́ wọn máa yẹn jọ ètò ọrọ̀ ajé. Ẹ̀yin àgbààgbà ìlú ìtẹ́ ẹ fẹ́ fi ilẹ̀ yẹn bí ò ní òṣèlú dídẹ́ ní ẹlẹ́ni òun ló yẹ kẹ́ mú lọ́kùnkúndùn. Kẹ́ wàá máa yanjú ẹ̀ káàkiri. Kẹ́ máa yanjú ẹ̀ káàkiri. Ẹ má jẹ́ ń tàn jẹ́ iṣẹ́ bẹ́ẹ̀lẹ̀ Yorùbá tó pọ̀, àwọn nǹkan kan rújú gan. Ọ̀rọ̀ kiri tí mo sọ lọ nínú Ìfẹ́lódò yẹn, àwa ará àwọn ìlú tó yẹ pé kánsẹ́lọ̀ kan ni wọ́n yàn, àárí ìlú tí ó yàn kánsẹ́lọ̀ 2. Ẹ dákun bó àwọn ìlú tán kó tì wọ́n yìí tán bá papọ̀ kán gbódìdí chairman lẹ̀ wọn ò lè wọlé mọ́ Kírun lára. Irú ẹ̀ ní ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ state náà. Ṣé ìlú kan lè dá gómìnà gbélẹ̀ láì sí pé Ìbàdàn ní gbé gómìnà, àfi tí Ìbàdàn bá gbé gómìnà lẹ̀ lókù. Tí Ìbàdàn bá tó yan gómìnà lélẹ̀ tí ń bọ̀ yìí, Ìbàdàn náà ni ó tún wọlé. Nígbà táwọn nìkan ní bíi 14 àbí 15 local government táwọn ìlú yòókù pín yòókù mọ́wọ́, báwo lẹ ṣe fẹ́ ṣe? Ọmọ dáadáa local government Ìbàdàn jù bẹ́ẹ̀ lọ. Irú wo mélòó lẹ wá fẹ́ dì lẹ́yìn odi tẹ́fì wọlé má Ìbàdàn lọ́wọ́? Bó lẹ ṣe fẹ́ dì? Irú ẹ̀ làwọn ọmọ là ń lò lókè Ọya. Ìdí British ṣiṣẹ́ ti kalẹ̀ nìyẹn o, tí wọ́n fi mọ̀ ń rò pé àwọn làwọn lágbára, àwọn làwọn ń dìtámì ẹni tí ó ṣe president Nàìjíríà lọ́jọ́ ọ̀la, pé àfẹni táwọn ò bá fọwọ́ sí lókù. Òun ni bàbá Bọ́lá Ahmed Tinubu bá wọn múlẹ̀ lójoojúmọ́ tí ń fi ká gún wọn mú pé ilé ìta ń bá a lọ yìí. Àwọn náà sì ń bá afẹ́ bá náà tán bí owó. Màá mọ̀rọ̀ wáyé lórí ẹ̀ tẹ́rì lẹ́yìn fídíò yìí, tẹ́rì tẹ́ nìkan sọ analysis kan tọmọ Yíbò kan give.
ó kàn give ẹ̀ lédè òyìnbó, ìyẹn ni ó jẹ́ fáwọn tí ò bá gbé òyìnbó dáadáa, ṣùgbọ́n mo rí pọ̀pọ̀lọpọ̀ tó wà lórí ìkànnì mi ló gbóyìnbó. Tẹ́ má gbé fídíò yẹn wọlé, ẹ gbọ́ wínrínwínrín tọmọ Yíbò yẹn fi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ 2027 tá a fèsì. Torí ẹ̀ ni mò ń ṣe ń gbé àwọn èèyàn kúrò lórí ọ̀rọ̀ ọjà lọ́lọ́ba, ẹ fa àwọn ọba lẹ̀ báyìí, ẹja ran ọjọ́ iwájú wa báyìí, kárànbó làwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn wọn ò ṣe ní bárò púrẹ̀ tá bàbá wa filẹ̀ dá wa, òun ni ẹja ran. Ibi tá à ń bá fídíò àná lọ́nu kí gbogbo ètò tó ń rí bó ṣe lóhun ó rí. Ẹjọ́ nítorí tó Ọlọ́run ọba, mo bẹ̀lẹ̀ Yorùbá, mo fi òtù fẹ́, mo fi bẹ̀ gbogbo ọmọ òtù pátá. Àṣírí yín ò ní tú o, gbogbo bíkíbi tẹ́ bá tawé dé tẹ́ta gbòdé, àṣírí yín ò ní tú ń bẹ̀. Ọ̀rọ̀ yín ò ní dàrú, wọn ò ní máa fẹ́ gbà fún yín lóúnjẹ. Ẹ jẹ́ apàtọ̀pọ̀ kó lè hó. Ọ̀yọ́ yìí ṣọ̀tá lẹ̀ Òtù ní ìṣọ̀tá Ọ̀yọ́, kọ́yọ́ ó darapọ̀ mẹ́gbàá, kẹ́gbàá ó darapọ̀. Ẹ já gbàgbé gbogbo wọ̀wọ̀ tó wà láàrin wa, ẹ já àfàgbàfẹ́ nìkan káyé ó lè bá a gùn. Ká gbà pé àwọn kan ni wọ́n ń jẹ nídìí ìbàjẹ́ náà fi ń dèdè wárú. Ibi tá à ń lọ báyìí, ẹ jẹ́ àjókòó ká mọ̀ 2027 tí ń bọ̀ yìí, ẹ jẹ́ àmọ́ ibi tá à ń lọ. Nǹkan méjì ni Yorùbá gbé dání, igi ńlá méjì láti bọ́ná lẹ́ẹ̀kan ṣoṣo. A ní àjẹ́ndà, bóòdé lẹ́wà ò ṣe ní bọ́ sóko ẹrú. A sì lọ́mọ kan tí ń fàdìgbọ̀n pẹ̀lú àwọn tí wọ́n jọ ń dùn lókè yìí, bóò láti rìn. Ìrìnàjò tèmi dẹ̀ ń wò yìí, ọ̀nà méjì ló pín sí. Tá a bá wá tá a tọ̀, yóò padà dẹran onídìí mọ́ wa lọ́wọ́. Ìdí tó jẹ́ kí mi máa mú àlàyé wá lórí ẹ̀ nìyí. Torí 2027 ó gbóná ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Ìbò tẹ́ẹ̀dì rí lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ẹ̀dì ní 2027. Ìbò tẹ́ẹ̀ tí ìdírú rẹ̀ rí. Bóyá eléyìí ni ó mú ìlérí tí Elédùmarè ṣe fún ilẹ̀ Yorùbá ni ó mú wá sí ìmúṣẹ. Torí ẹ̀ ni mo ṣe sọ̀rọ̀ ń parẹ̀. Ẹ gbáradì gidi. Ẹ jẹ́ kí gbáradì yín, ẹ jẹ́ kó dọ́bù ju tẹ́ ti fi gbáradì tẹ́lẹ̀ lọ. Àwọn èèyàn wà tá a ṣe ìpàdé lórí ọ̀rọ̀ tí mo sọ yìí. Ọ̀rọ̀ wáyé tá a ṣe ìpàdé kékeré ráńpẹ́ lábẹ́ gúrùpù mi. A gbọ́dọ̀ jẹ́ kí ká prepare ara wa. Ẹ má mọ́kàn yín kó nínú àjẹ́ndà tá a ní o. Ẹ má mọ́kàn kó ń bẹ̀. Nǹkan kan náà ni ó ṣe ṣípayá ìrìn àjò yẹn. Torí lè ta fẹ́ tàǹtà lọ́wọ́ yìí. Yóò fọ̀nà ibi tá rìnrìn àjò wa yóò fi hàn wá bí mi ti rí. Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọkùnrin tó ṣe analysis yìí. Yóò wọlé lẹ́yìn fídíò yìí, yóò sì rí bó ti rí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ilé tó jó tó ń bẹ̀ àti ilé tó jẹ́ irọ́ bẹ̀ ẹ̀ dì mú. Ẹ máa bá mi ká lọ. Listen to these Southeast governors, the ones you love, the ones you hate, every single one of them, they have all been APC-fied, 110%. The ones who have not declared openly for APC will do it very close to the election, or even if they don't declare openly, all their political structures will be collapsed for the president. It is done. You've not heard it from anywhere else. So mark it that this is the first time and the first guy to tell you that. All of them are leaning towards APC because APC, as far as the North is concerned, has been hijacked. It is now a Southern Revolutionary Party. Revolution, not the real revolution though. It's a Southern party. It's now a Southern political structure, not a Northern party anymore. So the South must agree that this is our vehicle leading towards 2027. So everybody who's a politician in the South, watch out. Almost all of them will collapse their structures into the APC as we get towards 2027. Because APC now, the North has given it up. It's either they are going to use a structure that is already in existence or they will create a new one. That's what is going to happen. Now, it's going to be like
The Southern Protectorate is about to go its separate ways. The Northern Protectorate is about to go its separate ways. And APC is the structure that is going to now help the South to pull out and go their separate ways. Now, there is a caveat to this. The North is saying, we are not going to let Tinubu come back. Based on the allotment they have received from the colonial powers, their population is more, even though they are in that region where people are not supposed to have a lot of population. But their population is a lot. And they are going to use it. Politically, it hasn't been changed. No census has been done yet. So for them, if they can secure all of the North before 2027 and make sure that they carve it out and prevent Tinubu from getting any access, they have a lot. If they pick up a few North Central, Middle Belt states, they have a lot. Tinubu will then get stuck with the South alone. And if Tinubu is stuck with the South, do you know why Tinubu will not be too worried? Let me explain this to you. This is being played with the colonial powers. The colonials are trying to show the North that you guys are small boys. We are going to make you very jealous very soon. So what you see going in the South is not just a Tinubu smartness. It is not that, oh, he's very sagacious. The man is a... No, the colonials are doing everything to protect their interest in Nigeria. So where do you have all the oil wealth in Nigeria? Where do you have all the deposits of natural gas in Nigeria? You wonder why Imo was meant to be aligned with the power structure that rules from Abuja from day one. When was the last time a governor that is not aligned with the president's party ruled Imo State? You know why? Imo State is one of the richest states, not just in southern Nigeria, but in the whole country. Imo State has 200 plus trillion cubic feet of natural gas, proven reserve. Over 200 trillion cubic feet of natural gas, plus 163 oil wells or more in that same state. Qatar has about 843 trillion cubic feet. And that is what they sell the most, which is what they've used to turn their country into a living heaven on earth. Imagine Imo State, and the figure I am giving you can never be the original. That's official figure. If you go to the real figure, it'll probably be up to 400 trillion cubic feet of gas. Imagine that wealth. Imagine the wealth of the oil in the River State. Imagine the wealth of the oil in Delta. Imagine Abia. Imagine all these places. Meanwhile, as we were growing up, even up until recently, we all got to see that almost 80% or more of the oil wells in southern Nigeria, southeast, or whatever you call them, belonged to the northerners, because those guys were the faces of the colonials. They were the ones who held the mantle for the colonial rulership in Nigeria. It is called neocolonialism. Now, what will happen to all those oil wells? They will tell them, Oga, this thing you people are doing, remember, almost all your investments are in southern Nigeria. How many investments do you guys have in the north? Almost all your investments are in southern Nigeria. What are you going to do about this, sir? What are you going to do, northerners? What about the oil wells, which they are now even beginning to unbundle and decouple them from? They are now moving the oil wells to people, elements from the southwestern part of Nigeria. Have you noticed that one too? Tells you where all this oil money that we claim belong to individuals, where the monies go to. So I always say that the British are smarter than the French. The French will show you that they are on ground eating you, but the British will use people who look like you. You will never be able to point a finger to them. If you are not as sophisticated as some of us, you will know that all these companies and corporations you're seeing in your country that even have names of your language, that have your brothers and people you know as CEOs and chairmen, all of them are siphoning money and sending it to your colonial powers. So they are going to tell the North, hey, are you sure you want to do this? You want to play this game? There's so much to lose here. And by that time, the North will say, no, we're not going to lose anything. We're going to take what belongs to us. You are not born that you're going to deny us what we have worked for all these years. And what do they do then? They fight. That's why I told you
that 2027 is going to be very chaotic, very violent. It's not going to be your usual election year. Quote me anytime, save this video. They're going to fight. They will fight seriously. They're already threatening that this is not going to be like when you will rig election and tell people to go to court. Let me read it for you. Let me read you. There's something I need to read this for you so you can see for yourself. This one is from where 2027 elections go to court will no longer be tenable. Let me read you an excerpt. It says, any attempt by the government in power to manipulate the 2027 general elections will be resisted and should the polls or the results be tampered with, this would create dire consequences for the country, not for the politicians. For the country. Nigerians will resist any attempt by INEC returning officers to announce fake election results. So all those things that happened in 2023, they are all indirectly confessing now. They are saying, no, you cannot rig and tell us to go to court. That in 2027, nobody is ready to go to court. They will fight. When you see them saying these things, they say Nigerians will resist. They have plans to resist it, to fight it. It's war they are talking about. But they are saying it in a politically correct way. War! And you, the Southerner, where is your preparation? We are complaining that we have some foreign terrorists that have infiltrated all our forests, every part of the South. They are getting supplies of both their food and their weapons constantly. We have generals coming on TV talking, telling people, go and protect yourself. How much protection have you gathered for yourself as we go up to 2027? You see, the North has rejected Tinubu. If I want to put it correctly, I would say they have summarily rejected Tinubu. So, yeah, Tinubu might succeed in consolidating the structure in the South. But what about the North? And even if he leaves the North for the Northerners and still manage to say, I got middle belt, so I have won, they will still reject. So it's a lose-lose situation. So even if he wins, they will say he rigged it. And they will fight. And then what comes next? The division of Nigeria. And as Nigeria is dividing, if they don't get what they have invested in the South, they will destroy it. If we don't have it, you can have it. We're talking of a massive paradigm shift politically in Nigeria. No one is talking about it. It's huge. It's massive. That's why I say 1914, that curse of 1914 might be broken practically and pragmatically in 2027. It was supposed to be broken in 2014. We were supposed to come together and say, hey, guys, it's been 100 years. Are we together yet? No, we're not. Òun lẹ gbọ́ tán yẹn. Ṣẹ́yìn náà ti rí ìtalákùnrin yẹn sọ ọ̀rọ̀ lé lórí. In tó lákàkì ni o, òdodo ọ̀rọ̀ tó jìnnà sí irọ́ gidi ló sọ ọ̀rọ̀ lé lórí. Òkè Ọya ń hó gùdùgùdù lórí 2027. Wọ́n plan, wọ́n fẹ́ build a structure lórí ilẹ̀ Yorùbá. Àwọn sátánà náà build tiwọn. Bí sátánà ṣe ń build tiwọn, àwọn tí mi ò nígbàgbọ́ gan pé wọ́n lè team up. Àwọn gan fúnra lára wọn náà wọ́n ń prepare ara wọn. Wọ́n mọ̀ pé opportunity rèé fún ilẹ̀ fún àwa tá a wà ní ìwọ̀ oòrùn. Kí sì ló mọ opportunity wá ni pé ẹ rí pé wọ́n pe Jonathan pé kó wá díje nínú ADC. Ẹ rí pé kò dá wọn lóhùn. Ó lóhùn ò ní bá sátánà takàngbọ̀n láíláí ní tòun. N tó sọ nìyẹn. Lẹ́fì mẹ́rọ ọkùnrin yìí. Jonathan ni Ọlọ́run lò láti ṣe ìṣípayá fúnlẹ̀ Yorùbá fún orílẹ̀-èdè àwa táwa sálẹ̀ ń bí. Jonathan ni ó sọ̀rọ̀ nínú àwọn fídíò kan tó lọ lẹ́jọ́ mẹ́ta yìí pé wọn ò lè lo òun against Sátánà, òun ò ní interest. Àwọn aláwùsá ti wá rí wípé ó dà pé north versus south ni ìbò tí ń bọ̀. Wọ́n wá fẹ́ lo population lórí president. Population tó fẹ́ lò yẹn ẹlẹ́ mọ́ ẹlẹ́kẹ̀rú yín pé làákàyè wà fún gan. Yín ti ń da ìrìn àjò yẹn rúbọ̀ látòkè, ó sì mọ nǹkan tí ń ṣe. Ó parí wọ́n fẹ́ ṣe sensor tó stop ẹ̀ káwọn bá prepare. Ṣùgbọ́n wọ́n ń ṣe nǹkan kan. Àwọn tòkè yẹn wá rí pé
wọ́n lè rig election yẹn wọ́n wá ní tó bá wọlé wọ́n máa ní ó rig election ni àwọn ní kọ́kọ́ dàrú gbogbo à ń bèṣù lọ́wọ́ à ń ṣe tá à ń ṣe láti ẹjọ́ yìí ibì kan ni ó ti yọ ṣùgbọ́n ẹ má dáwọ́ àti má fún alálẹ̀ lóúnjẹ gbogbo ilẹ̀ Yorùbá ẹ má dáwọ́ rẹ̀ dúró ẹ̀kọ́ ti fẹ́ fojú múmu hàn èdè ó dì wọ́n ó dá kàngbọ́n lẹ̀ lókè lọ́hùn tán bá dálẹ̀ wọ́n wọnú ewu nu ìgbà náà wọ́n mọ̀ pé àwa tá a wà sálẹ̀ bí náà ti prepare ọkàn wa di àwọn south city prepare tí wọ́n o south west nìkan ní jàjà lọ́lọ́ba lọ́wọ́ òun ní tí ń dùn èmi tó gbé mi wá láti bá èèyàn mi sọ̀rọ̀ pé kì í ṣe nǹkan tó kàn lélẹ́yìí ẹ mọ̀jẹ̀ wọ́n kí Aláàfin àti Ọ̀ọ̀ni tí wọ́n jọ ń ta kàngbọ̀n kó dáwọ́ lẹ̀ tá a fi ní rántí ìrìnàjò tá a rìn òun ló gbé mi wá ẹ jọ nítorí tọ́lọ́run ọba ẹ jẹ́ agbègbèsẹ̀ kíákíá nìkan máa ń kóbó eléyìí tí ó yọ wá lóko ẹrú òun tó gbé mi wá lẹ́ni nìyẹn ẹ̀yin ènìyàn mi oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe mo dúpẹ́ gidigidi lórí àtìlẹyìn yín ní gbogbo ìgbà bàbá kan tán láwọn tẹ àwọn bá mi ra oògùn kan ránṣẹ́ láti Amẹ́ríkà tó pè mí lánàá mo dúpẹ́ lọ́wọ́ yín o Ọlọ́run ọba láàánú yóò máa wà pẹ̀lú gbogbo wa àní ṣubú dànù ọpẹ́ mo dúpẹ́ pé òkun ẹ ṣé gan o so ọ̀rọ̀ ní jù báyìí lọ èmi ní ti yín tòótọ́ bàbá àṣà a tún máa pàdé nínú àkọ́tún ètò tá a bá mú wá ó lè jẹ́ lálẹ́ òní ó sì lè jẹ́ láàárọ̀ la èsì tó kú ojú lọ́nà pẹ̀lú ètò jẹ́ kó gbowó tá à ń ṣe kó pè wọlé tó bá ti gba béèrè wa òun gbowó 10,000 naira ni tí bàbá wa Samuel láti New Jersey tí wọ́n ṣe agbátẹrù rẹ̀ ètò yẹn ṣe continue lọ́la lágbára lọ́wọ́ Ọlọ́run ọba bó tẹ̀ jẹ́ pé ọwọ́ márùn ni ètò yẹn kù tí ó fẹ́ lọ tán so ẹni tí ó bàbá a dá sí bí bàbá náà ni ó sì tó bá a dá sí ní kí wọ́n tètè kàn sí wa torí àwọn èèyàn wa à ní ṣètò látán wọ́n retí eléyìí tó tún bọ̀ lẹ́yìn kọ́lọ́run ọba tó láyé tó lọ́run kó ṣàtìlẹ́yìn gbogbo wa kó mọ̀ wá pẹ̀lú wa gbogbo gbà àmì àṣẹ.